ilé mi torí ojoojúmọ́ ni máa ń sọ fún Lukman. Lukman, mo ní èdè mo bínú mi dùn torí mo máa ń sọ pé ìgbà wo ló máa rí. Ó ní ìgbà tó bá yá ó jẹ́ kí mọ̀ èmi fún mo jẹ́ bàbá ẹ̀. Inú mi wá dùn pé ó dájọ́ Ọlọ́run akọjọ́ dúró. Mo fẹ́ sọ fún mi pé ní agbára Ọlọ́run n tó fi ṣọkọ fún yàrá Ọlọ́run agbèsè fún ẹ. Ọlọ́run adágbòrò rẹ. Mo ní ti gbé gbẹ́gbẹ́ ẹ̀jẹ̀ ẹ̀yẹ bá bí wọn wá ní òkú ọmọ rẹ. Ọlọ́run adágbòrò rẹ. Ẹ̀ẹ́bì akọ ẹ̀ẹ́bì èrè ẹ̀ẹ́bì abo. Gbogbo tẹ́ẹ̀bì ṣe Ọlọ́run agbèsè ẹ̀. N tó ṣẹlẹ̀ ni pé ṣe ní ìgbéyàwó àwọn ta ti wà bẹ́ẹ̀ àti ní ọ̀pọ̀lọpọ̀ experience. Gbogbo tọ́kọ ni wúrà kì í ṣe ojoojúmọ́ náà ni gbogbo ẹ̀rọ bá dùn. Tó bá fẹ́ gbígbé káàtó ẹ̀ẹ́jọ wà pẹ̀lú ẹ̀láyé ni ẹ̀ẹ́gbà tó lọ láàárọ̀ tẹ bá ti jù. Tẹ bá tún ti fẹ́ sùn ẹ̀ẹ́jọ gbàdúrà pé kọ́ lọ́mọ bá yín ṣe kọ́ lọ́mọ bá yín gbé gbogbo ẹ̀. Owó tẹ́ fi tó jọra yín kọ́ lọ́mọ bá yín pèsè. Torí ìgbà mi àwọn ọba sì jẹ́ wà tó wà ní ẹ̀yàwó mi tó wà sọ fún ọkọ rẹ wọn lórí ọ̀pọ̀ ìtẹ̀lóbìnrin má dà wọn lóhùn tó gbọ́ tí mo sọ fún ẹ má dà wọn lóhùn tẹ́lọ̀ sí ìní tó rọrùn ọba sì jẹ́ wà. Tẹ bá dé mi lé ìní kò bí ọkọ rẹ wàdé alẹ́ mi wà á bọ̀wọ̀ fọ́kú ẹ tó wà ní kúrò àná ti bá dùn mí tó bá ti lè bọ̀wọ̀ fọ́kú ẹ tó bá dé mọ́ dẹ́fù ó kú dẹ́fù ó kọ́lé tó bá dé kaná ó kọ́lé ìwọ́ dẹ̀ ní ìwọ́ kọ́ ó wà nífẹ̀ẹ́ ó ṣe é ṣe ní wàá nífẹ̀ẹ́ á jẹ́ níyà èmi ní bàbá ẹ̀ tí mo sọ̀rọ̀ má lẹ̀ bọ̀wọ̀ kò dọ̀yàwó ẹ̀ tó bá ṣe ti pàtàkì tó bí ẹnu ra gbogbo jáde lọ kí o gbẹ fún ọdún afọwọ́tọ̀ tó ní ẹ tó bá tẹ̀lé kí ọmọ tó ṣe ẹ má fi ju gbígbé ọkùnrin yẹ ó wà bá má bí mi lè wòye àtúwọ́ jẹ àtúkìsì ẹ tó ní ẹ tí wọn náà tó bá ṣe kò tó bí ẹnu ẹ 5% kò sì ní ẹ má kó tẹ́lẹ̀ náà ẹ má gbó fúfú ẹyin ní kára yín ní tẹ́fà náà ń sọ̀rọ̀ tí ó yẹ yín ọlọ́run agbádùn àyè ẹ má nílò síwájú síwájú lọ pẹ̀lú tí yóò wà lọ àdúrà ní bàbá ṣe fún yín ẹ bá kọ ẹ bá ọlọ́run wà pẹ̀lú yín. Agbọ́dọ̀ yín tẹ́ báyìí gbogbo ẹ̀yin náà tẹ́ fẹ́ kọ́ báyìí ọlọ́run bá yín ṣe o ẹ̀yin bàbá ẹ̀yin bàbá tẹ́ fẹ́ kẹ́ wọ́n yín kó ṣe orúkọ báyìí ọlọ́run gbogbo yín káwá bá bí gbogbo tẹ fẹ fi ọkàn yín ọlọ́run bá yín ṣe mo ní pé gbogbo tẹ fẹ fi ọlọ́run bá yín ṣe torí ẹni tó bá ti rí ní ìgbọ́n tínú ẹni ẹni sùtọ́ mẹ́díkẹ́tì ọlọ́run bá ṣe tiẹ̀ náà ẹ̀ẹ́sọ tó ṣẹlẹ̀ ní pé mo gbàdúrà fún yín pé yóò gbà fún yín kalẹ̀ ẹ̀ẹ́sì ṣe ọlọ́run ẹ̀ẹ́dẹ́gbẹ̀ẹ́ tẹ́lọ̀ tó fẹ́ náà ọlọ́run gbàdúrà yín.